ni a máa rí àbọ̀ ń bẹ̀rù fógun ni olúwa mi ẹ bá jẹ́ ká fún ọ ní kóńdò kan kí gbogbo ọdún ká. àpẹẹrẹ má gbé o bàbá ìjọba ti súnmọ́ wọ̀ ṣá. ìgbé ayé ti wà tẹ̀gbẹ́ ọ̀rẹ́ ń lò kò tẹ́ lọ́rùn. ọmọ lálùdì ọmọ lálùdì. irun bí mi. àsìkò yìí gan bí ìyá bá jí sí nínú mi kò lè kọsẹ̀ ẹ lọ ilé òsì tó bí ìwọ òsì nínú túbú ló kù sí ẹ̀mí náírà lò. bó o fẹ́ dẹ́sẹ̀ wọn náà wọ́n lọ. ọ̀gbìn náà ni ọ̀jà ń gbọ́dọ̀ rà mí. ìyá mi kò lè sífẹ̀ẹ́ láàrin ẹgbẹ́ ìṣòro tẹ́tẹ́ ní afẹ́fẹ́ òun jẹ́ gbé mi ìrìn àjò. ọba adérẹ́pẹ̀ kábíyèsí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí pé balógun àjàká ni mí bí n bá ti rógun níṣẹ́ nínú mi ó máa dùn. ádà odò òdì kò lè ṣeéṣe. ó ti fojú kò mí lónìí ó fojú kókó